ṣe ń ṣe ń lé àṣìá rẹ̀ lòun náà ń gbé. So ẹ̀kọ́ yẹn máa fara hàn, but ẹ̀kọ́ tó ń rò pé relationship need as of now is the knowledge you detect from yourself. It's not even about you having experience about relationship, but the knowledge that you think this relationship need what, because one of the critical decision ever in this life you can actually ascertain into is that probably the aspect of you choosing a partner. Okay? Critical decision there. Because that will determine, let me say, what will happen in the next 50 years if eventually you get married. Be you successful, be you bad. You understand? It's very, very critical. So can I say a colleague nepa in a relationship gone. Oríṣiríṣi ẹ̀dá ló wà. Oríṣiríṣi èèyàn ló wà láyé. That's my own thought. Oríṣiríṣi ẹ̀ṣẹ̀ wá wà yẹn. Ideology wa yàtọ̀. Báwo ló ṣe fẹ́ manage ideology tiẹ̀ papọ̀ mọ́ ti partner ẹ̀? So ẹ̀kọ́ lè máa ṣiṣẹ́, ẹ̀kọ́ ara náà máa ṣiṣẹ́. So ìyẹn tó bá já sí pọ̀pọ̀lọpọ̀ relationship mójútó aspect yẹn kò ní break in that aspect of ẹ̀kọ́. Because nígbà míì wà ẹni tó jẹ́ partner lára wa máa kẹ́kọ̀ọ́. That's one thing about me. Even I'm not talking about partner, a friend. Now, so ká tó máa sọ pé olólùfẹ́ méjì tọ́jú ń bára wọn ṣe kò sí ẹ máa ṣe kí ni gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára ẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. That's just the logic. So gbala káyè gan. The aspect because wọ́n kọ́kọ́ wò pé okay fine ẹni tí mo kọ́ ṣe kí ni fún yìí kí ni báwo ló ṣe react but ìwé èèyàn wo ló jẹ́ ọdún ọjà òkùnkùn ni o ṣé you understand ọjà òkùnkùn ni but at least èmi believe pé tífẹ̀ bá wà ọkùnrin máa ń gọ̀gàn tífẹ̀ bá wà obìnrin náà máa ń gọ̀gàn. Light kan gbọdọ̀ ti wá obìnrin they are so unique if they are in love. Tó bá dẹ̀ fẹ́ kúrò ní love yẹn ọ máa tanná yẹn ọ máa tanná yẹn you feel like mo ti ń rí kíní mi ò kàn tí mi ò kàn mọ ọkàn mi ò lọ́bẹ̀ torí ìfẹ́. So èmi believe pé this thing ọdún ó gbàdúrà o ì máa ń sọ spiritual concept. Àyíkábọ̀ sórí ètò ẹ̀dọ́ Funfact gẹ́gẹ́ bí ẹ ṣe ti mọ̀ orúkọ tèmi yìí padà látànà títí tó fi dé Bello Ahmed Ọláwọ̀nmi ni orúkọ ti tèmi èmi náà dẹ̀ ni màá tún máa darí ètò yìí tí màá máa ń kọ̀ rẹ̀ lẹ́nu. And for you our lovers we really thank you and we appreciate you for the likes, the share, the follow and the comments. I really appreciate Ọlọ́run ọba ẹlẹ́sàn kò ní fi ẹ̀yin náà kalẹ̀. Gẹ́gẹ́ bí mo ti máa ń ṣe fún yín ládéhùn fún gbogbo ọ̀sẹ̀ tí bàbá máa gbéyàn wá àwọn tó ṣe wípé wọ́n dáńtọ́ àwọn tó ṣe wípé tí wọ́n bá ń sọ̀rọ̀ fún yín àǹfààní tí ẹ máa jẹ́ nú ọ̀rọ̀ wọn kì í ṣe àǹfààní kékeré òun ni wọ́n máa gbé wá mo tún ti ṣe bí mo ṣe máa ń ṣe ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ àmọ́ torí pé mi yìí fẹ́ máa fa àsìkò yìí gùn ajá máa lọ sọ́dọ̀ ẹni tí a gbé wá lọ́sẹ̀ yìí kí wọ́n lè ṣe àǹfààní fún wa kí wọ́n lè wá dá wa lẹ́kọ̀ọ́ báwọn tí wọ́n ti máa ń wá síwájú bí wọ́n ti máa ń dá wa lẹ́kọ̀ọ́ ní orí ètò yìí ẹ jẹ́ kí a máa lọ sí ọ̀dọ̀ wọn kí wọ́n lè sọ orúkọ wọn fún wa kí wọ́n dẹ̀ lè ṣe wá láǹfààní èyí tó pé tí a fẹ́ kọ́ lọ́dọ̀ wọn lénìí. Bàbá ẹ káàbọ̀ sórí ètò wa a really appreciate you wa yín sórí ètò yìí torí pé a mọ̀ pé ẹni tí ó bá jẹ́ public figure bíi ti yín báyìí kéèyàn tó lè rí wọn gbé lórí ètò kò ń ṣe tó rọrùn àmọ́láyé pé ìfẹ́ tẹ̀yin náà níbi sí mímọ̀ pé ẹ fẹ́ káwọn èèyàn máa jẹ àǹfààní ẹ fẹ́ máa fọ́ àǹfààní káàkiri òun ló bí sábà bí n tá a fẹ́ rí yín gbélé ni ẹ ṣeun gan a really appreciate yẹn látẹnu gbogbo ohun tí ń jẹ́ Funfact a really appreciate yín Ọlọ́run bá wa san ilé sísá ẹ jọ ṣé ẹ lè sọ orúkọ yín fún wa kí àwọn ará ilé kí wọ́n lè bá wọn pé alátúgbò wa lọ́sẹ̀ yìí. My name is Abolaji Habeeb Adio. Èmi mo gbádùn àdìyàn yẹn tó dàbí ó fẹ́ jọmọ́ oríṣi tọ̀rọ̀ tèmi náà àmọ́ kì í ṣe oríṣi mi ẹ ṣeun gan bàbá ṣé ẹ lè ṣàlàyé fún wa lóní ṣókí báwo ni láìpẹ́ yẹn ṣe bẹ̀rẹ̀ ibola bí yín ṣe upbringing yẹn how did you start it? Actually, I was born in Safejo, but I was brought up in Jolabadia. So let me see my academic settings probably from the primary year at Oleye Comprehensive College. So my secondary settings, Maryland Academy at Roundabout. So I'm here my secondary setting. After that, I further to seek the Arabic settings at Abid Markaz Alim Arabi Adiba. So from there, it was first university. So as of now, I'm graduate. Thank you very much. That's very good. Nínú pé ẹ sọ tí mi ò ní iye mẹ́nu bà bẹ̀ ní pé ẹ sọ̀rọ̀ kan ẹ sọ bí tí wọ́n bí yín sí ẹ wá sọ bí tí ẹ ti kàwé níbi tí wọ́n ti bring yín up. Mo máa ń fojú wò torí kò sẹ́ni tó mọ́ wábì tí mi ò sábà ń sọ. Tí Bádíà náà ni ó ní product tó yẹn tó fi wá dé wípé àwọn tí Bádíà ń produce fún wa àwọn scholar lọ́tún scholar ló sì. Ìlú ńlá ní Bádíà actually very very honourable area because ládùn nǹkan tí Bádíà ti produce láyé yìí Bádíà what can I celebrate
ẹ ń sọ fún apádùgbò bíi táwa ń gbé òwò ti celebration ní sáà. Rárá ẹ mọ̀ pé ibi téèyàn bá ọmọ ní téèyàn bá ní lèèyàn mọ iye ẹ̀ ibi tó ní bá dẹ̀ dání sí wọ́n máa sọ pé àdúgbò yẹn ráyà ti wà ń bẹ̀ ṣé you understand so ọ̀ èmi kọ̀ rí pé wọ́n máa sọ pé inú Yorùbá wọn pé inú kòkó dúdú òun ni wọ́n ti ń jà tó ẹ̀kọ́ fún tó tẹ̀ tó wá jáde wájà gan ti pọ̀ jù. Ibi tí mo ti máa sọ pé ẹ̀ parọ́ ni wípé àwọn tí mo ti gbé wá sórí ètò yìí tí n bá fi mú ọ̀ka ní méjì wọ́n ti kọjá 15 ṣé wá rí nínú àwọn 15 yẹn èyí tó pọ̀ jù nínú nọ́mbà rẹ̀ bá dé àjọra ni wọ́n ti wá tẹ́ bá bí wọ́n lọ tẹ́ bá lóòótọ́ ọ̀pọ̀ wọn ò gbébẹ̀ mọ́ o àmọ́ tẹ́ béèrè pé kí ni background yẹn báwo ló ṣe bẹ̀rẹ̀ wọ́n á jẹ́ kó yé yín pé ìjọba bá díà ni ó ti bẹ̀rẹ̀ ó dà báyìí sà lórí ètò wa bí mo ṣe máa ń sábà ń ṣe ni pé nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ lẹ́ẹ̀kan mo fẹ́ béèrè lọ́wọ́ yín ṣé mo pé láwùjọ wa ń sìn oríṣiríṣi nǹkan ló ń ṣẹlẹ̀ àwọn èèyàn nídìí education lórí pé òkè báwo la ṣe lè kí nǹkan báyìí báwo la ṣe lè tún nǹkan báyìí ṣe nínú ẹ̀ ni mo ti wá fẹ́ yọ question tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín pé lásìkò tá a wà yìí sí we have a lot of breakdown nínú relationship we have a lot of breakdown nínú marriage ṣé ẹ lè sọ fún wa bóyá ló ní ṣókí kí lẹ fojú wò pé marriage àsìkò wa yìí àbí relationship àsìkò wa yìí kí ló ń di gangan náà. Actually, that's a very good question. So, one thing I just understand about this marriage or the conception of marriage and its breakdown is that many people don't understand that conception before going into it. Ẹ bá wa ṣàlàyé fún àwọn olólùfẹ́. So, one thing about marriage, I used to say that marriage is the only school you will attend after certificate. You will first be satisfied. After then, you go into the school. Probably that school of thoughts. So there is no, let me say there is no, you don't have any understanding about it. You are just going through it because okay, I feel like I want to marry. So you're going to, it's going to break. It's just like a journey you've not been to before. Exactly. You don't have any experience about it, and you are going into it, claiming that you at least I'm a grown-up person now. I should be married, but you lack experience about marriage itself. So, àwọn nǹkan tó ń fa breakdown láyé táwọn yìí sìn òun ni pé one thing is lack of knowledge. Okay? Thank you. Àwọn ilé máa gbà ṣé marriage jẹ́ school tó fi connote knowledge. Yeah, lack of knowledge. Let me say, bí background yẹn ṣe wà. You don't even have experience about what's going on in your society. You don't have any achievements that you can proclaim to the society that I'm this, I'm that. You don't have what you are into, at least to secure that marriage. So, èèyàn kan sọ pé ọ̀pọ̀lọpọ̀ marital breakdown tèmi rí wọn ni pé they lack knowledge. That's number one. Because let me break it down. This conception that marriage is the only school you will attend after certificate. I can actually break it down. It connotes some thoughts, some logistic thoughts. Like, let me say, okay, the learning in that conception of marriage will never be over. Do you understand? Ẹ̀kọ́ yẹn á máa lọ ní. And okay, let's assume school of thought, normal academic settings that we are, probably university. If you are studying probably any of your aspiring discipline, okay, so if like if you want to graduation, then it's over. That course is over, or else you want to further more. But in the conception of marriage, it's not over. It can never be over. Okay, like you know when we go to school, when we attend our universities, we have 4 years for some courses. 4 years for some courses, but unlike marriage, ní time tá a máa sọ pé interfaith pẹ́ for rẹ̀ ni. We just have to keep going. Keep going. That's just the logic. Okay. So, nínú another concept tó wà nínú logic yẹn pé marriage school is that marriage will actually let you understand, or let me say, you have much thought about yourself. Marriage will let you understand and learn about yourself. Ẹ̀rọ gbé nígbà mi wà èyàn tẹ̀ ní rò rí pé irú èyàn wo mo jẹ́ ní bóyá bí ọ̀dọ́. Oye? So, but if you lack knowledge, tó lack ìròrí, tí marriage bá dé ó máa bèrè pé ó máa jẹ́ kó máa force ẹ láti understand rẹ̀. But that background is not there. You don't even know the kind of person you are. You don't even know what. Okay, let me say. Okay, a partner. I can just say a partner is like a mirror that reflects both your, let me say, the good aspects
and your flaws. Partner ni ẹ ti wá wà pẹ̀lú èèyàn bí nǹkan tó ń ṣe lábúrò wọn á jẹ́ kó yẹ pé nǹkan tó ń ṣe yìí ò dáa. Ẹ̀wọ̀n pé ẹni tí ò ní understanding tí ó là káwọn ọgbà àgbàgà gẹ́gẹ́ bí ọkùnrin kò sọ̀ṣàlẹ̀ ọkùnrin yẹn wọ́n àgbà ilé lè ń bá mi sọ èmi mo fẹ́ sílé náà so that's lack of knowledge. Because wọ́n yẹ kó nǹkan tí marriage tó promote tó nǹkan tí marriage ní fẹ́ kó tó máa fi wà successful kò ní irú nǹkan báyẹn. That's just me. Thank you very much for that. Mo fẹ́ wá tún béèrè náà ṣé mo pé aspect pé àti gbéra ẹni wọlé ayé ọ̀tọ̀ nìyẹn. Àwa tá a jẹ́ boyfriend and girlfriend tí a jọ ń fẹ́ra wa lọ́nà ọ̀sìn. A lot of things that ló ń ṣẹlẹ̀ láàrin wa. So we not be like okay relationship breakdown here relationship breakdown there. Ṣé ẹ lè ṣàlàyé fún wa kí ni tó tiẹ̀ ń fa relation àwọn yìí ò ti gbẹ̀rẹ̀ wọn sílé o. They are yet to be married but they are just on their way to okay let's say they want to get married. So wọn ò tí marry. Exactly. But even with that aspect pé wọn ò tí marry a lot of relationship breakdown. Tẹ́ bá wo TikTok lẹ́nu you see a lot of girls there crying it broke my heart. Tẹ́ bá wo Facebook lọ́la you see a lot of girls crying. Ṣé ẹ lè ṣàlàyé fún wa ṣé ẹ̀kọ́ tí wọ́n ń kọ́ àwọn ọmọ yẹn lé ní òtó ni one secondly ṣé ẹ ń fojú wo pé financial aspect ló ń bí sábàbí tí àwọn ọmọ yìí fi ń lọ ní two then the third one ṣé ẹ lè sọ fún wa because ṣé mo pé oríṣiríṣi nǹkan ló ti pààyàn sí for example I come across something online while I was scrolling on my TikTok so mo wá rí kinní yẹn lady yẹn wá post obìnrin náà ni ó wá post ìgbà tó máa post yẹn tán ó wá kọ caption sórí òkè photo yẹn saying when I realized it could not satisfy me sexually then I let him go. So okay, question better mo gbé wá báyẹn. You being a scholar, can you please enlighten us on that? That's so good. Ṣé ẹ wò pé character ló ń jẹ́ kí relationship yẹn break ni? Ṣé ẹ wò pé owó ló ń jẹ́ kí relationship yẹn break ni? Ṣé ẹ wò pé sexual aspect ló ń jẹ́ kí relationship tá a wà ń tàn sí tó ń jẹ́ kó break ni sir? See, let me just say, I love that question a lot. So, ká sọ pé bóyá wọ́n ṣe kọ́ wọn lé káwọn kọ́ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ yẹn. So, èèyàn ò lè kọ́ ẹ̀kọ́ ilé bóyá ẹ̀mọ̀gbọ́n àwọn èèyàn ti wá relationship there. They are planning to get married, do you understand? So, ẹ̀kọ́ yẹn kò lè kọ́kọ́ wà lára tán. But èyí tí wọ́n ti kọ́ yàn lé yẹn máa ṣiṣẹ́. Do you understand? Ọlọ́pàá sọ pé ní kálukú ẹ bá rí ẹlòmíì bí wọ́n ṣe ń ṣe nílé àṣìá rẹ̀ lòun náà ń gbé. So ẹ̀kọ́ yẹn máa fara hàn but ẹ̀kọ́ tó ń rò pé relationship need as of now is the knowledge you detect from yourself. It's not even about you having experience about relationship but the knowledge that you think this relationship need what because one of the critical decision ever in this life you can actually ascertain into is that probably the aspect of you choosing a partner, okay? Critical decision making, because that will determine, let me say, what will happen in the next 50 years if eventually you get married. They are successful, they are budget. You understand? It's very very critical. So ká wá sọ pé ẹ̀kọ́ lé nípa nínú relationship gan oríṣiríṣi ẹ̀dá ló wà. Oríṣiríṣi èèyàn ló wà láyé. That's my own thought. Lóríṣiríṣi ẹ̀ṣẹ̀ wá wà yẹn ideology wa yàtọ̀. Báwo ló ṣe fẹ́ manage ideology tiẹ̀ papọ̀ mọ́ ti partner ẹ̀? So ẹ̀kọ́ lè máa ṣiṣẹ́ ẹ̀kọ́ ara náà máa ṣiṣẹ́. So ìyẹn tó bá já sí pọ̀pọ̀lọpọ̀ relationship mójútó aspect yẹn kò ní break in that aspect of ẹ̀kọ́. Because nígbà míì wà ẹni tó jẹ́ partner lára wa máa kẹ́kọ̀ọ́. That's one thing about me. Even I'm not talking about partner, a friend. Now, so ká tó máa sọ pé olólùfẹ́ méjì tọ́jú ń bára wọn ṣe kò sí ẹ máa ṣe kí ni gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́ lára ẹ gbọ́dọ̀ kẹ́kọ̀ọ́. That's just the logic. So the aspect of financial issue. So Kerry, financial issue connotes probably lack of commitment. Yeah. Financial issue connotes lack of commitment. When relationship lack commitment, so there are a lot of flaws that will be rising. The major flaw that will be rising is what? Financial issue. Because as a partner, your first priority should be your partner. If you're in a relationship, as a guy, your first priority in the relationship will be your girl. Let's assume in marriage as a husband now. Your first priority should be your wife. So
priority will actually lead us towards commitment because anything we call when you move balaya me ma try to commit but who are you trying to commit? What are you trying to commit? Who are you trying to commit? Change nǹkan tó fẹ́ commit fún ẹ ṣó worth it? That's what you ask. So relationship ń sìn àìmọ́ farabalẹ̀ síbẹ̀ ní experience níbẹ̀ ó jẹ́ nǹkan tó já sí pé àwọn èèyàn fi rí èmi bí lè kó tó bá mọ partner ẹ̀ nínú issue that's one very financial aspect link financial aspect because tó bá ní ó máa jẹ́ kó kún. But ẹ má bínú sá ṣe àwọn pé gbogbo àwọn kìíní social media ti jẹ́ kí live yẹn ó rọrùn gan ká má sọ nǹkan míì torí pé gbogbo ohun tí ó yẹ ká máa béèrè lọ́wọ́ ara wa gbogbo ohun tó yẹ ká máa ti dára wa lẹ́kọ̀ọ́ gbogbo ẹ̀ pátápátá ní social media ti kó sí ẹ máa rí obìnrin mi tóbìnrin máa wá post and we be like okay when this guy does not have anything I've always been the one sponsoring him I've always been the one doing this doing that but immediately when he arrived gbàtọ́ ló ń ṣàánú náà everything about him changed ṣé a máa sọ pé bí a personality a particular person yẹn ni àbí kílẹ̀ yín rí sísá. Understanding. Let me explain. Okay. Financial issue. Let's just talk about financial issue now. So financial issue must follow spending. Okay. Lack of spending ló máa ń di financial issue. So ó rọrùn gan. Ẹni tó ń fẹ́ tó ń ṣe gbogbo nǹkan fún you're spending probably as a guy you're spending on her. So you spending on her you should know the kind of person like the kind of mandate in her before spending on her. Okay? Because one thing I always say about spending is that spending actually deals with sense in a relationship. Now, let's just talk about relationship now. You cannot just your partner is not asking you for anything. So you met probably a girl, she's not asking for anything, she's not demanding for anything, and you feel like this person is very good. I like her. Okay. She's not demanding. So that love that love starts growing. You understand? So let me just say, the motion of that love growing, you'll be doing most things for her. You'll be going any length for that person. You're like, I need you to baby, take it from any you can baby, take from mother than she buy phone. But any tó ń fún yẹn tí obìnrin yẹn show mo. Because oríṣiríṣi obìnrin ló wà. Àwọn obìnrin kan wà wọ́n ní bèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Nítorí ìjọ tí ẹ máa jọ ní issue ni o. Ó lè fi last point pé ṣé mo bèrè lẹ́yìn kó tó máa ṣe. And as a guy you like am I stupid? So mọ irú ẹni tí òun náwó lé lórí ọkàn náwó lé lórí ni díẹ̀ ló máa ń bí púpọ̀. Àwọn obìnrin náà gbọ́n ọkùnrin mi náà gọ̀ ó pàdé ọmọ lẹ́nu sáré fowó ó máa gbà náà. So person you are ẹni tí ó béèrè most girls kó ṣe gbogbo obìnrin lórí bẹ́ẹ̀ o àwọn apá kan ní obìnrin wọn ò ní béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ wọ́n ní ìdíkọ́ tó wà lọ́wọ́ yẹn it's called scope and pride. Scope ni àti pride ni wọ́n máa jẹ́ kó yẹ pé I don't need your thing I don't need what's in your hand like change your understand deep down. Meanwhile deep down wọ́n béèrè they need it torí pé tí wọ́n bá need it tó bá fún wọn wọ́n máa kọ́ tó bá tó stage kan agídí lóbìnrin fi ń gbà kan lọ́wọ́ kan ìbánifẹ̀ àwọn obìnrin wà bẹ́ẹ̀. So wọ́n á fún ẹ wájọ ní issue ìyá ṣẹlẹ̀ kò sí bí irú ẹ̀ ṣe fẹ́ jẹ́ breakdown àwọn aspect ẹ̀ kan wá sọ aspect mi tí mo rí òun ni pé okay fine ọ̀pọ̀lọpọ̀ obìnrin ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin nìsín àti sábà mo rí because òun sọ̀rọ̀ owó nìkan ní financial issue orí ọmọ akẹ́kọ̀ọ́ nǹkan téèyàn ná yẹn náà nǹkan tó jẹ́ iye ni obìnrin mi máa sáàbù ẹ̀ because of love ó máa ṣe every fucking thing for you because of love bí o fún lówó ń ṣe gbogbo nǹkan fún yẹn at the end tó padà dà so òun tóun náà ń ṣe kinní yẹn náà lack of understanding ni because tóun náà bá kọ́kọ́ ṣe fún ẹ mọ̀ kò ní èmi rí pé relationship gbà lákàyè gan because wàá kọ́kọ́ wò pé okay fine ẹni tí mo kọ́ ṣe kinní yẹn fún yìí kinní báwo ló ṣe react ìwé èèyàn wo ló jẹ́ ọdún ọjà òkùnkùn ni o ṣé you understand ọjà òkùnkùn ni but at least èmi believe pé tífẹ̀ bá wà ọkùnrin máa ń gọ̀gàn tífẹ̀ bá wà obìnrin náà máa ń gọ̀ ó yẹ ká gbé yín wálé nínú orí wípé ẹ̀wọ̀n pé scholar ibi tá a fi ibi tá a gbé yín wálé àwa dẹ̀ ní inú òkùnkùn ìlà wa so tí ẹ bá lè kọ́ wa kẹ́ ẹ ṣàlàyé ẹ̀ fún wa àwọn èèyàn nídìí kìíní gan they need it online
kí lẹ ojú òpó máa jẹ́ solution tọkùnrin bá pàdé obìnrin tóbìnrin bá pàdé obìnrin. What are the things we need to check in ourselves? And how do we go through ourselves so there won't be problem níbi character wa, there won't be problem financially, and there won't be problem sexually because mo ṣì fẹ́ kẹ́ ẹ bá wa. mo bọ̀ wá sexual yẹn financial yẹn mo fẹ́ yanjú tó yẹn. So bẹ́ẹ̀ ṣe fẹ́ mọ̀ ní kò ní sí problem wa, it's very very obvious. You should be able to juxtapose the conception of your partner in every aspect. Okay, what can this person uphold to, even in my absence, present? You understand? Yes, sir. So, kí ni àwọn nǹkan tó lè jásí tó lè ṣẹlẹ̀ tẹ́ni yìí lè ṣe lẹ́yìn mi àti iwájú mi? Òun wá ní pé ìfarabalẹ̀ ni. Tó wọ́n máa sọ pé ìkan tó burú jù láyé yìí, òun ni pé òun ni ẹni tí wọ́n ń tàn tí kò mọ̀ pé wọ́n ń tàn òun. Ó burú gan. Because deep down tóbìnrin bá nífẹ̀ẹ́ ó máa jẹ́ kó mọ̀. Tí ò bá nífẹ̀ẹ́ wàá mọ̀. Kò bá mọ̀. Ó kàn lè jásí pé bóyá infatuation ló fẹ́ gbé láwọn aspect kan. Àpọ̀lọpọ̀ àwọn èèyàn tó wá jẹ́ àwọn ọ̀pọ̀lọpọ̀ celebrity táwọn èèyàn rí yẹn tóbìnrin ilé wọn bá ṣe kíní pé ṣe kíní infatuation ni. In their conception that they are playing, that role that they are playing, infatuation ló máa ń jẹ́ kóbìnrin tó bá tó rí as privilege. Ẹ wá fẹ́ ra yín probably after a year ó máa break. Ó kéré ní ètò ìkín break. Infatuation ló pọ̀ jù ń ta. So tó bá àwọn mọ̀ pé are you infatuated? Ṣé èmi kan fúnra mi ṣe infatuation ló ń gbé mi? Ṣé ẹni tí mo fẹ́ ṣe infatuation náà ló ṣe gbé mi ló ń gbé? Tó bá ti kọ́kọ́ mọ̀ yẹn, you will be free. So the first stage of relationship is very very sweet. Ó máa ń dùn gan. Bàbá mi ó máa ń dùn gan. Because everything will be going smoothly. Ẹ sì máa padà ṣàlàyé àárín yẹn fún wa. Pé ó dàbí ọ̀rọ̀ kan kú sáárín ọ̀rọ̀ yẹn. Ẹni sún lẹ́sà. So tí èèyàn bá ti wá wà nínú tó ṣe pé bóyá relationship kò sí ṣe blind relationship now, you are seeing yourself, he's coming to you, you are going to her, exchanging gifts, thoughts, sharing thoughts, a lot of thinking, so you will know that this kind of ìyẹn máa mọ làákàyè àkọ́kọ́, ìyẹn máa mọ ìwà ẹ̀kejì, kò sí bó ṣe lè di pamọ́ tó máa fi hàn. That's just logic. Ẹ̀yẹn máa ń kọ́kọ́ mọ partner ní kéèyàn tó ń ṣe nǹkan. Obìnrin yìí wà láìpẹ́ ní nífẹ̀ẹ́ yẹn láti bẹ̀rẹ̀ o, ó wà bẹ́ẹ̀ o, láti bẹ̀rẹ̀ kò ní nífẹ̀ẹ́ yẹn. Bó bá ṣe ń lọ, ó máa develop feelings. Àwọn kan wà bẹ́ẹ̀. So tó bá fẹ́ náwó fún àwọn ìjọba yẹn, ní máa advice àwọn ọkùnrin wọn ni pé obìnrin tó ní onígbà mi obìnrin ló ń gbé relationship. Ó ti ẹ̀kọ́ ń tàn sí i. Ó pọ̀ obìnrin tó ń gbé relationship pọ̀. Máa advice pé ọkùnrin tó fẹ́ náwó fún yìí, tó ìfẹ́ ló máa ń bóyàn lójú. Ṣé you understand? Ọkùnrin tó fẹ́ náwó fún yìí, ṣé kọ́kọ́ mọ orú èèyàn tó jẹ́ kó tó bẹ̀rẹ̀ sí ní ná owó yẹn, kó tó bẹ̀rẹ̀ sí ní sacrifice ààrẹ fún ìwọ ọkùnrin náà. Èèyàn máa ń kọ́kọ́ mọ obìnrin. Èmi bá lè kí n kó lè mọ obìnrin lọ́dún kan. Obìnrin ṣe mọ̀. Obìnrin ṣe mọ̀ ọ̀rọ̀ wa. Báwo náà ṣe mọ̀ sá? Tẹ́ bá tiẹ̀ kọ́ mi bóyá èmi náà máa apply ẹ̀. Téèyàn bá fi ìfẹ́ hàn fún obìnrin, tó dáwọ́ fún obìnrin, tó ń bá obìnrin lò sincerely, tó ń náà mọ̀ pé deep down you are actually, let me say, dealing with her the sincere and pure heart. For real, bring my succumb. Ẹ̀yin wo bẹ́ẹ̀ ni sá? Èmi wò bẹ́ẹ̀ ni, exactly mi wò bẹ́ẹ̀ ni, torí nǹkan máa yàtọ̀, àǹgó oríṣiríṣi lẹ́ẹ̀ máa fi mú nǹkan. Ìlú tá a wà yìí, ó ti kọ́ wa, ẹ mọ̀ pé mo ń kí bọ̀rọ̀ yẹn, ó ti kọ́ wa lẹ́kọ̀ọ́ oríṣiríṣi náà. I don't know, maybe the way the government they are doing their things. So ó wá jẹ́ káwa náà lajú sáwọn kan tó ṣe wípé ó fẹ́ẹ̀ dùn làkàì wa gan lọ. You understand? So tẹ́ bá pàdé ẹ̀ in some instance, ẹ máa rí pé okay, this guy, when I pick this girl up, I picked her up from nothing. And she happens to be the most loyal person I've ever met in my life. Exactly. But at some point, along the way, bikini yẹn ṣe ń lọ, she changed. Kó tó change yẹn, light kan gbọdọ̀ sí wa. Ẹ wá sọ bẹ́ẹ̀ nígbà yẹn, mo wálé wáyé sá. Light kan gbọdọ̀ sí wa. Obìnrin, they are so unique if they are in love. Tó bá dẹ̀ fẹ́ kúrò ní love yẹn, ọmọ àtọ́nà yẹn. Màá nílò tọ́. Ọmọ àtọ́nà yẹn, you feel like mo ti ń rí kíní mi ò kọ̀ mọ́ ọkàn mi ò lọ́bẹ̀ tó ní ìfẹ́. So èmi believe pé this thing ọdún ó gbàdúrà o. It máa ń sọ spiritual concept in anything relationship or marriage is very very important because you are dealing with darkness. Even you in that relationship you are darkness because
don't know yourself yet. Combination of your own character with your partner is just a little fun. Títà rẹ ló mọ̀ tẹ́lẹ̀. o mọ tiẹ̀. O ò mọ̀ tí tiẹ̀ bá rò papọ̀ mọ́ tiẹ̀ is just a little baby. So lọ́dún mi bọ̀ yìí pé àwọn èèyàn kú ọ. Financial èmi máa ń sọ o. And then àwọn ọkùnrin táwọn ẹ̀ fún obìnrin nìkan kó tó bá ti mọ̀ pé o ò ní má fún obìnrin. tipa ò lè ká. Tipa ò lè ká. Ẹ̀yin máa ń fún yàn kan ó dẹ̀ mójú kúrò kí yẹn mo fún un. Mi máa ń sọ ó dẹ̀ ti wà nínú conception ó ti wà nínú concept mi ó ti wà nínú mind mi pé tí bá fẹ́ ṣe nǹkan fún obìnrin mi ò ní ṣe kí nìyẹn nítorí pé mo wà into that thing. Torí pé fuck up lè ṣẹlẹ̀ at any time ìyẹn dẹ̀ máa mọ́ra yẹn ni mímọ́ra yẹn mo mọ́ra mi mi ò wá ní fẹ́ jẹ́ kí n rí kí nìyẹn ní nǹkan tó máa ṣe kí n tó máa dùn ní wàhálà slow. A kò ṣe pé okay fine nǹkan tí mo lè ṣe fẹ́ lò mí ṣe fún ọ. Ẹ máa gbà fún mi stupid ẹ wá fóònù fóònù nígbà tó ń fẹ́ra wọn ẹ wá ní breakdown bá dápò mi padà. àbáwí lórí ẹ̀ ó ti ń ṣẹlẹ̀ lórí social media. Ó yẹ kí wọ́n gbé lọ sí police station kí wọ́n kún níbẹ̀. For real because rubbish ni ìwọ tó mọ̀ yí pé o ò ní kápá fóònù yẹn kí ló mú ẹ̀rà fóbìnrin. ṣé o pé pọ́ǹtì tẹ view jáde yìí ṣé o pé àwọn lovers wa wọn ní tako lórí ẹ̀ ṣé o pé the way boníkálùkù a ṣe ń orí ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Some guys will be like, what is he saying now? Why will he say kí n má gbà nǹkan mi gbà tó fi nílẹ̀? Wá ṣe nǹkan tó wà mẹ́ẹ̀ ni pé obìnrin tó lè mú ọkùnrin ra nǹkan fún obìnrin fóònù fún obìnrin yẹn náà sacrifice kankan fóònù náà. That's just it. Logic tó sure fún mi ti ni àwọn ọkùnrin dẹ̀dẹ̀ bíi pé kakọ̀ dédé ṣe nǹkan fóbìnrin. Èyí máa ti kí ẹ̀mọ́ ká obìnrin yìí ó wọ̀ tí ní ṣe fún fine percent tó lè change ó yẹ kó ní mindset ẹ̀ bẹ́ẹ̀. Ó ti ṣe nǹkan fún èmi náà òun ni bẹ́ẹ̀ fi ṣe tí mo ṣe fún mo ra fóònù fún mo ti rí bọ́wọ́ tí ó ti ṣàdúró nǹkan kan fún mi ṣé nígbà tó bá break up yẹn òun gbà kó tó ń ṣe fún ẹ padà. So ideology rádaràdà mi ń ṣe kinní fún mi mo ṣe báyìí fún ó ṣí ṣọ́ọ̀bù fún ra mọ́tò fún stupid ideology ọ̀pọ̀. So bàbá ẹ bá wa yanjú títí sexual aspect ṣé ẹ wo pé sexual aspect yẹn ṣé ó wà nù tó ń break relationship. Actually sexual aspect ó break relationship ó dẹ̀ máa tún relationship sí. So let me say now that the partner bóyá ẹlòmíì wà tó yá sí pé kò lẹ́mìí ìyàtọ̀ ìṣe gbogbo alálẹ́ mi pé ṣe lórí bed not everybody but at least wípé òun oní partner probably in a relationship yẹn wá kó note pé you guys have something sexual kódà nígbà mi wà kò ní lè má jẹ sex and it will be sexual yeah ní lè má jẹ sex and it will be sexual so yá sí pé you feel like this thing is something tó máa ń ṣe láàrin ọkùnrin àti obìnrin tí ó wá di pé ẹ lè serve ara yín equally then you guys are free ẹ ti mọ ara yín you guys are free. Èmi máa ń sọ fún ọkùnrin tó bá ń fẹ́ obìnrin ó yẹ mọ obìnrin yẹn dé pàápẹ́ débi pé tó bá gun orí ẹ̀ lónìí tó bá di ọjọ́ mi tó fẹ́ gun orí ẹ̀ tó bá notice any change sọ fún un. Ibi tí mo wà yẹn nǹkan kan ti dé bá that's just it because you know ebi mo ṣe fílẹ̀ sí kọ́pù bá so bóyá kùnrin yẹn kò tẹ́ lọ́rùn ẹ mọ̀ pé nígbà mi wà àwọn obìnrin mi wà ọ̀rẹ́ dán kankan o bàbá àárọ̀ ọ̀sán alẹ́ wọ́n á béèrè ó nọ́mà ara ni according to relationship status sọ̀rọ̀ ẹ̀sìn báyìí o so okay ó tún wá di pé ẹni yìí bóyá pé kò ṣe dáadáa wọ́n wá ń gbé ara ẹ lọ síta ṣe kinní kan tí ọkùnrin yẹn bá mọ̀ breakdown máa ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà same thing fún obìnrin so sexual dẹ̀ ní ẹ má yẹ kí n kàn yín o kí n rọra gbé sexual yẹn wọnú marriage kí n kàn rọra gbé wọnú marriage ó wà nǹkan tó ń destroy marriage náà àìlèṣe àti ṣíṣe jù fẹ́ lómi tó máa ń pọ̀ jù fẹ́ lómi tó lè jẹ́ àìlèṣe fẹ́ lómi kọ́ àdéhùn tẹ́lẹ̀ wa lọ́rùn ọlọ́run ṣe dá wa nìyẹn. If you know that your husband is aspiring eggs from you, give it to him, please. As a wife, to satisfy him. Ó bá já sí pé your wife is aspiring like seeking
probably you should sit down with her, sucking her from morning till night. Tó just go out, bóyá ọjọ́ tí mo free, nǹkan tí àwọn mi fẹ́ lè ṣe fún jọ. Nítorí pé kó má ṣe kíni, kó má rí kíni yẹn gẹ́gẹ́ bíi pé mo lè fẹ́ kíni ọkọ mi ò lè ṣe fún mi in marriage. So tí wọ́n á bí bẹ́ẹ̀ tẹ́ẹ̀ lè ṣe pẹ̀lú ara yín ṣe kíni bẹ́ẹ̀ lè manage ara yín. Ẹgbẹ́ ẹlòmíwà 2 minutes, ẹlòmíwà 3 minutes, obìnrin mi dẹ̀ wà 30 minutes. tó fẹ́ nìyẹn. Tó fẹ́ ni o. Tó tẹ́ bá ti lè ṣe bẹ́ẹ̀ tẹ́ manage ẹ̀, kò sí bí breakdown ṣe máa ṣẹlẹ̀. Torí ó máa padà lead sí kan náà ń pè ní infidelity. Kò sí tí sexual intercourse ló máa ń padà lead sí infidelity as one of the reasons for marital breakdown. Because ó tó lè di pé bóyá nǹkan míì ṣẹlẹ̀ tí èèyàn fi ń lọ̀tà lọ ní obìnrin mi àbọ́kùnrin mi kíní kan ti ṣẹlẹ̀ ní inú ilé. So tí infidelity bá dẹ̀ ti ṣẹlẹ̀ kò sí ọ̀rọ̀ ń bẹ̀, marriage break, trust ni. Ìyàwó mi tí mo mọ̀ tí mo fẹ́ sílé, mo wá gbọ́ pé ó lọ ní àjọṣepọ̀ ọlọ́kùnrin mi kó tó kúrò ní ọkàn yín wá pé kò tiẹ̀ lè kúrò. Tí wọ́n bá tẹ̀ ní ọkọ̀ bí ìgbọ̀n yín lè kò lè kúrò. So àwọn nǹkan tí èèyàn máa avoid nìyẹn. Torí major reason for marital breakdown tẹ́mi mọ̀ kódà financial issue kéré kódà commitment kéré infidelity. Kò ṣe é mú mọ́ra. ṣẹlẹ̀ gan lásìkò yìí. Ó dẹ̀ ń ṣẹlẹ̀ gan lásìkò yìí. Ó ń ṣẹlẹ̀ o. So ọkùnrin gẹ́gẹ́ bí ọkùnrin, secure your wife. A good husband, you will secure your wife. Make sure pé nínú 100% you are giving out probably 60 to 70. It's not a must to give the 100%. Torí pé òòtẹ́ lè fi 100% yẹn lẹ̀. So you try láti ṣe kí ni ojú average lọ. ojú average lọ torí ijọ́ ọ̀rọ̀. Ṣẹ́yìn náà gorí mi ni èyí tá a ṣe jẹ̀dá ń kọ́. Ilé sọ̀rọ̀. Mo bá yín sọ̀rọ̀ lánàá ṣe wúrẹ̀. Àwọn nǹkan yẹn sexual aspect ẹ̀ èmi rí i pé something very very minor breakdown ní gbọ́ àwọn èèyàn ti gbé sórí jù nítorí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti di olúṣekúṣe. Normal in a good relationship or in a good relationship there has been any plan fúnra yín. Sex is not, let me say number, is not in number 3 or 4 tó bá yá tí ó máa fi jẹ́ kí kíní yẹn work out fún yín. Nǹkan tó máa ń ṣe ní relationship wo èmi kà sí pé nǹkan tó máa ń ṣẹlẹ̀ occasionally sexual aspect ó máa wá occasionally. Tẹ́ bá ti fi conception of sexual aspect nínú relationship to be normal bára yín ṣe débi pé máa padà rùn síra yín. Oye ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ sá. Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Obìnrin máa ń rùn sọ́kùnrin, ọkùnrin máa ń rùn sóbì. Feel like àti bá débi kan kí ló tún kò dàbẹ́ mímọ́. But ẹ má bínú lórí ibi tẹ́ béèrè àwọn bàbá wa àwọn ìyá wa tí wọ́n fẹ́ra wọn. Ìyẹn ti kó ìyẹn marriage ni. Ẹ̀rọ kí marriage nǹkan tí marriage dé mọ́lẹ̀ pọ̀. Ẹ mọ̀ pé ẹni yá àti fẹ́ra wa gan àti súra wa. Ká tó wá sọ pé ká fẹ́ra wa, marriage yẹn lè ló gùn jù, relationship kéré. Àwọn òsì fi gbogbo ọjà ayé sùn pẹ̀lú obìnrin. Ẹ wá ní nínú relationship kí ni sex will never prepare for marriage, and marriage will actually need that. Ẹ̀rọ kí tẹ̀yìn bá ní sex débi kan yẹn sí gbádùn rẹ̀. Èyí tí màá rí sọ́kò jẹ́ kí n mọ̀ ń pa ìsà. Ẹ̀yin náà lè máa fọ́ wa sá. Èmi náà sì máa rí. Ẹ̀rọ kí sex bá débi kan kò ní dùn, you won't feel it anymore. Ó possible kí ọkùnrin máa fọ́ọ̀mù, tóbìnrin náà máa dá tiẹ̀ dànù. But that feeling, sexual feeling, Ọlọ́run tó ní ká fẹ́ra wa kó tó di pé kíní yẹn dẹ̀tọ̀, Ọlọ́run mọ̀ ọ̀kan tó ń ṣe. Wallahi tallahi. Sexual motion nínú relationship, nínú marriage ó wà very important. Nínú relationship lójú kìíní wà very important. Nínú marriage ó wà very important. Sex ò ń ṣe kọ́ pé ká kọ̀ gúnra wa, ká bára wa sùn. Sex ju máa yẹn lọ. There are some motion that you gain in your marriage sexually. Bí wá sí pé tí ọ̀gá máa wà níbi iṣẹ́ máa rántí, tí àwọn ẹ̀gá máa wà níbi iṣẹ́ máa rántí pé ọ̀gbìn dẹ̀ máa ń sex mi dáadáa lórí bẹ́ẹ̀dù. More than sex within 5 minutes ó ti tán. Ọlọ́run tó ṣe ra wa lẹ́tọ̀ọ́ fúnra wa. Ìrìn àjò yẹn jìn gan o. Nǹkan tí mo kàn lè sọ nípa sexual aspect yẹn. Yes sir. Mo sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan mo ní ibì kan wà tá a fẹ́ lọ. Àti wá débẹ̀ báyìí. Ó ní wípé ẹ sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan nínú ọ̀rọ̀ tí wàá sọ fún wa ẹ ní ìbẹ̀rẹ̀ relationship ó máa ń dùn gan. Bẹ́ẹ̀ni. Ẹ má bínú sáà ẹ kàn lè share experience fún wa
ẹ ti pàdé èèyàn kan rí tẹ́ tó ṣe pé àwọn èèyàn wọ́n fẹ́ kó ẹ̀kọ́ wọ́n fẹ́ jàǹfà kó wà pẹ̀lú yín. so àwọn nǹkan tí ẹ bá wá ṣe fún wa níbi tẹ́ bá wá sọ fún wa níbi òun náà la máa ni wọ́n á fi kó ẹ̀kọ́ ni wọ́n á fi ṣàǹfààní. ṣé ẹ ti wọnú relationship kan rí tó ṣe wípé torí tí èèyàn tó lè sọ̀rọ̀ maybe you might be talking from experience. Yeah, maybe you've been into a relationship before and the relationship yẹn it was just like you've been to heaven. Okay, because enjoyment tẹ ẹ rí relationship rẹ ó kọjá kékeré àbí ẹ ti ní relationship breakdown kan rí because ẹni tí ó bá fẹ́ ṣàlàyé ọ̀rọ̀ fún yín ìwé ìrẹ́ bá ṣe ń gbọ́ explanation rẹ̀ àti definition tó fi ń ṣe àlàyé ọ̀rọ̀ fún yín ẹ máa understand pé I think this person is talking from experience. Maybe he had such experience before ṣé ẹ lè ṣàlàyé fún wa sir. That's so unique and what's your question tí mo lè down actually. Okay sir. So getting down to the motion of you being in a relationship. Yes sir. Ẹ ẹ pé mo sì lè sọ pé mo ti ní breakdown rẹ and it's normal because if you don't experience something nígbà míì wà knowledge yẹn lè máa wà so solid so unique so experience náà ló máa ń bí ìmọ̀ a máa ti jẹ́ kí ìmọ̀ yẹn increase. Experience is best teacher. Exactly. So actually I had a breakdown in my relationship so nǹkan dẹ̀ sí nǹkan tó lè ní tí mo fi sọ pé ìbẹ̀rẹ̀ relationship máa ń dùn ní pé èèyàn máa pàdé obìnrin. Ìbẹ̀rẹ̀ relationship connotes infatuation. Yeah. Probably like 6 months infatuation ṣì wà. Torí ẹ̀ tí mo ṣe wà yìí tí bá máa wọ relationship kan lọ́la ó yá lẹ́yìn ọdún kan ni máa free ọkàn mi. Ẹ sínú relationship wa yìí. It's not that I'm just trying to share experience. Okay. So infatuation pọ̀ kíní kan ló máa ń bí infatuation bóyá òkìkí bóyá owó bóyá fame bóyá knowledge something that you possess yourself ó máa sábà bí infatuation. So tí partner tó fẹ́ wá báyẹn òun ló máa ń sábà wà infatuated. Ìwọ tó fẹ́ wá báyẹn you can come into that relationship so clean. Ṣé kò tí mo sọ yé? Tó yá sí pé ìwà ọgbà àwọn ènìyàn yìí nífẹ̀ẹ́ mi wà á dẹ̀ fún mi. So tó o máa break tí infatuation ti ẹ máa break ó máa já sí time tí wọ́n ti ń ó gbé ìfẹ́ lọ ó kàn máa bẹ̀rẹ̀ sí wọ́n máa rí pé kíní yìí ṣe ibi tí nǹkan ká lójú èèyàn. Ẹ mọ̀ pé nígbà míì wà téèyàn bá ń wó èèyàn lókèèrè èèyàn á máa níyì àmọ́ téèyàn bá ti súnmọ́ ara yẹn téèyàn ti wọnú ara yẹn ẹ ti jọ mọ in and out ara yín ìyẹn lè bẹ dínkù ó ti máa dínkù mi ò mọ̀ bẹ́ẹ̀ gẹ́gẹ́ so tí irú nǹkan báyẹn bá ti wá ṣẹlẹ̀ táìmù yẹn breakdown máa wà ó kọ́ lè má lè ti break up okay so àmọ́ táìmù tí infatuation fi ṣẹlẹ̀ láàárín òun sí ìwọ tó kàn mí so clean yẹn ìgbádùn wa bẹ̀ kódà ẹlòmíràn kó máa fọjọ́ ẹ ó máa dáná fún ẹ ó máa ṣe gbogbo ẹ fún ẹ òun náà mọ̀ pé òun ṣe gbogbo kinní yẹn tó ń tì yẹn ni so tí kinní yẹn tó ń tì yẹn bá tó wá kó lójú ẹ táìmù yẹn lòun ṣẹlẹ̀ fẹ́ sọ pé bóyá òun fẹ́ experience love so breakdown máa kọ́kọ́ wá lockdown máa kọ́kọ́ wá àbí lockdown máa kọ́kọ́ ṣẹlẹ̀ lockdown in aspect of feelings tó máa kọ́kọ́ ṣẹlẹ̀ tó bá lè pick kinní yẹn padà ẹ̀rọ pé ẹ̀yin ṣe wà clean so tó bá lè pick kinní yẹn padà ó máa di pé ẹni tó kọ́kọ́ nífẹ̀ẹ́ èèyàn náà ti wá ń ṣe kíni ẹni tó kọ́kọ́ nífẹ̀ẹ́ èèyàn tó pọ̀ jù èèyàn lè wá rí àyàn ní position pé èèyàn nífẹ̀ẹ́ rẹ̀ tó pọ̀ jù lọ nítorí pé òun ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ lọ́ọ̀bù ni pẹ̀lú èèyàn tẹ́lẹ̀tẹ́lẹ̀ infatuation kíní kan ló ti wá so táìmù yẹn wọ́n rà pé ṣọmọ yìí kọ́ ló wá bá mi ní wàhálà kí ni wàhálà ẹ̀ gan ẹ mọ̀ ṣé wọ́n kọ́ ni ìwọ tó yẹ kó nífẹ̀ẹ́ mi tẹ́lẹ̀ ìfẹ́ yẹn ti wá wà lọ́kàn tiẹ̀ because you are clean ìyẹn máa ṣe kí ni wàá fọ́ọ̀d obìnrin mi lè máa fi kí ni ẹ̀jẹ̀ yan yà ó ti máa mọ̀ pé nìyí nífẹ̀ẹ́ o máa fi play game lọ so bọ́sí mo lè sọ pé ìbẹ̀rẹ̀ relationship máa ń dùn ní stage 2 yẹn òun ló máa ń le nítorí pé ẹ ti mú ríra yín tán kí ló tún kù lẹ́yìn ìgbà tẹ́ ríra yín tán yìí what are you guys kí ni nǹkan tí ó yá ok kí lẹ́yìn fẹ́ bring sí table tó bá yẹ pé sex ni bí ẹ ti ní tó bá yẹ pé oúnjẹ ló dùn tó máa ń jẹ bí ẹ ti jẹ tó bá yẹ pé aṣọ ẹ ló ń fọ̀ ó ti bẹ́ẹ̀ fọ̀
tó bá yẹ pé owó lò ló mú tó bá yẹ pé múra kan ló mú o ti rí múra rẹ̀ parí ókè kí nìkan tó tún kù lẹ́yìn ìgbà yẹn lọ́wọ́ fà nígbà yẹn gbogbo lọ́dọ̀ tèmi love ṣẹ̀ṣẹ̀ wá bẹ̀rẹ̀ so stage yẹn ọ̀pọ̀lọpọ̀ yẹn máa ń jábọ́ bẹ̀ gan relationship máa ń break gan because ó máa kíní yẹn máa dùn mọ́ yóò wá fẹ́ bẹ̀rẹ̀ kíní yẹn lọ́dọ̀ ẹlòmíì ó máa continue stage 1 tó filẹ̀ yẹn máa lọ continue yẹn lọ́dọ̀ ẹlòmíì tó bá tún fi yẹn náà tí yẹn náà bá tún bọ́ sí stage 2 kò ní fẹ́ experience stage 2 yẹn yóò tún wá lọ bẹ̀rẹ̀ stage 1 yẹn padà lọ́dọ̀ ẹlòmíì náà ó yẹ àdùn ló ń fẹ́. ní ẹ̀ máa lọ bẹ́ẹ̀. ó máa lọ bẹ́ẹ̀ òun lẹ́lòmíì máa fi padà ríra rẹ̀ nílé ọkọ tipátipá túláàsì. Bàbá ẹ má bínú pé mo wàhálà wa pọ̀ afẹ́kẹ́ káwọn èèyàn wá jẹ́ àǹfààní gan lọ́dọ̀ yín torí wípé a mọ̀ pé lẹ́yìn tá a ti gbé yín wá yìí a mọ̀ pé èèyàn tó máa ń sábà busy ni so ẹ mọ̀ pé mo béèrè kan lẹ́kan relationship breakdown yín ẹ lè sọ fún wa are you the cause or you seems she's the cause àbí ẹ̀yin méjèèjì lẹ́jọ́ ní fault in relationship yẹn. Let me say I'm the cause. Lọ́nà òòsà tá káwọn èèyàn wá lè kẹ́kọ̀ọ́ irú èmi náà sì ti mo jọ́kùnrin tí máa wọ relationship lọ́la màá lè mọ mo ṣe fẹ́. So because it's let me say takes a lot of time for me to take the kind of person I am. Okay? I cannot say I'm an introvert. I cannot say mi ò lè sọ pé irú èèyàn báyìí mo jẹ́ tipẹ́tipẹ́ mi ò tètè take ara mi. So being myself in that relationship I'm just myself. Mi ò jẹ́ kí tèmi yẹn tí rẹ̀ yẹn kó dí ìjẹ́ tèmi lọ́wọ́. Ẹ mọ̀ kúrú mọ́ ọ pé òun náà ní tiẹ̀ àwọn kárátà mi wà tó máa ṣe tó ní ó wá èyí tí ò dá ń bẹ̀ yẹn ó filẹ̀ torí ìfẹ́ ó sacrifice ẹ̀ fún mi but me I'm just seeing myself I'm just my normal self so mo ń try láti sọ pé okay fine kí n ṣiṣẹ́ just some time give me some time I work on myself ṣe you understand díẹ̀ nígbà tí mo kàdà work lórí ara mi tán ó ti lọ that's just sorry for that. But we do talk, we still talk, and I felt we are not connected. Because if you are connected, Ashimawa. Ẹ má bínú pé àwa la tún jẹ́ kí ẹ rántí ilé tí kọjá síwájú. Gẹ́gẹ́ bá ṣe bá wá ṣe lórí ètò wa yìí, a ti jẹ àǹfààní púpọ̀ tí ò tiẹ̀ ṣe kékeré lọ́dọ̀ yìí. Ìta tí máa ń ṣe ní pé lẹ́yìn gbogbo àǹfààní tá a ti jẹ yìí, àti lórí ẹ̀kọ́ tẹ́ kọ́ wa lórí tọ́pìkì tí a sọ̀rọ̀ lé lórí. Ǹjẹ́ ẹ ní ọ̀rọ̀ kan àbí méjì tá máa jẹ́ advice tó máa jẹ́ bóyá the hand notes fáwọn èèyàn tí wọ́n tún máa kọ́ ẹ̀kọ́ ńbẹ̀ tí wọ́n tún máa ṣe àǹfààní bẹ̀ pé òkè lẹ́yìn gbogbo àǹfààní tí bàbá yìí ṣe fún wa lẹ́yìn ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa kódà wọ́n tún fi nǹkan báyìí kún tí wọ́n fi ọba lé lórí pé tá a bá fẹ́ gbádùn relationship wa tá a fẹ́ gbádùn life wa báyìí ní ká ṣe báyìí kọ́ ní ká má ṣe sá. Thank you sir. Nínú nǹkan tó wà very very important is personal hygiene. Okay? Personal hygiene is very very important in your relationship. If your personal hygiene is very very poor, then you have to work on it. Tí partner yìí náà lè pọ̀, kí ẹ méjì jọ pọ̀, bò ní láti ṣiṣẹ́ lé lórí. Kí ni mo mí pẹ̀lú personal hygiene? Mo ní pé bí yẹn ṣe clean, bí yẹn ṣe jẹ́ onímọ̀tótó. Because if your personal hygiene is very very poor and your partner personal hygiene is, let me say, is good, you guys will have problem. Obìnrin mọ́, ọkùnrin dọ̀tí. Nígbà tí mo sọ yìí, obìnrin mọ́, ó jẹ́ ẹni tó mọ́ra, ọkùnrin wá jẹ́ onídọ̀tí. Bóyá ní relationship ní bóyá ní marriage ní máa ní breakdown. Because tó bá padà fara mọ́ títí tó change. Ó máa kíní ọmọ máa irritate ẹ̀, ìyẹn máa rí bá mi lójú. Because there's some kind of enjoyment in relationship or probably in marriage that if you are dirty, you cannot enjoy it. Ẹ̀mọ̀, kọ́kùnrin kan fẹ́ bá ìyàwó ẹ̀ ṣeré kí gbogbo ẹ̀ máa gbá, gbogbo ẹ̀ máa rùn, gbogbo abẹ́ ẹ̀ máa rùn. Ẹ̀mọ̀, it's so crazy, it's very very crazy, stupidity ni. Bẹ́ẹ̀ same thing applicable to female too. Tí ọkùnrin fẹ́ bá obìnrin lò, bóyá nínú marriage yìí ni ẹ wá fẹ́ bá yín sùn. Bóyá kankan bóyá time tẹ́lẹ̀ bára yín sùn yẹn wọ́n bọ́ṣọ gbogbo ayé bá ń gbá bọ́dí odò. Personal hygiene yẹn pọ̀ so kò sí kíní ẹ̀ wọ́n
wọ́n máa àwọn ibì kan wà téèyàn lè wọ̀ lára obìnrin tó yá sí pé tóbìnrin bá dọ̀tí ẹ̀ nílé wọ́bẹ̀ o èèyàn nílé wọ́bẹ̀ o àwọn ibì kan lè wà tóbìnrin lè wọ̀ lára ọkùnrin tó yá sí pé tí èèyàn bá dọ̀tí èèyàn á jẹ́ onídọ̀tí èèyàn obìnrin yẹn ò lè wọ̀ ọlọ́run tó ṣe wọn kí ní ẹlẹ́tọ̀ ìgbádùn ni o ìgbádùn ni so personal hygiene bẹ́ẹ̀ environmental hygiene so kí n tó lọ síbi environmental hygiene yẹn kí n sọ pé kí n fún yín lọ́jíìkì kan òun ni pé tóbìnrin bá ṣe good ní personal hygiene ó sì lè change ọkùnrin tọkùnrin bá wà pọ̀ because kò ní gbà obìnrin yẹn ní gbà láláì ní gbà yẹn ọkùnrin yẹn òun náà máa fẹ́ máa wọ pé ìyàwó mi lè láìkí mi ìfẹ́ bá wà ṣe díẹ̀ àmọ́ tí obìnrin bá jẹ́ poor personal hygiene tó bá ní poor personal hygiene àkọlé change nǹkan tó lè change yẹ òun ni pé kéèyàn gbé obìnrin míì èèyàn lè má fẹ́ o kéèyàn gbé obìnrin míì tóun náà ní good hygiene téèyàn bẹ́ẹ̀ kó change yẹn tó wá ń rí mọ́yàn ó lè change but téèyàn bá introduce logic yẹn ó lè fóbìnrin láti sọ pé bóyá ó fẹ́ change irú nǹkan báyìí because obìnrin àti ilẹ̀ ní training yẹn ti wà fún un tí o bá ti wá bá dàgbà téèyàn rí kékeré ó lè téèyàn tó rí lágbàlagbà so and then environmental hygiene obìnrin lónìí bí ilé òṣèlú dọ̀tí ká ọkọ rẹ̀ yíwá wálé kí gbogbo ẹ̀ gbogbo aṣọ wà lórí bẹ́ẹ̀ ṣe gbogbo ẹ̀ environmental that's so crazy wọn ní béèrè lọ́wọ́ ọkùnrin ìyàwó ẹ̀ ń kọ́ ni béèrè ìyàwó ẹ̀ ń kọ́ gbogbo kíṣì gbogbo ẹ̀ ń gbá gbogbo abọ́lù ti rẹ̀ ẹ̀fọ́ bọ́ nínú ilé so gbogbo àwọn kíní yẹn máa destroy relationship possible because tí ẹnìyẹn bá ń gbàmọ́ra tí ò bá change ó máa padà máa irritate so and one more thing is the spiritual aspect in anything you are doing probably in a relationship or marriage please be praying that's what just find probably in a day bóyá 30 minutes just be praying about your marriage and please God help me with this marriage kéèyàn mú as because téèyàn máa ṣe daily activities lójoojúmọ́ pé ọlọ́run jọ bí tí mo wà yìí lọ́wọ́ because ẹ̀yin ò lè dá ṣe because in a relationship mi ò fẹ́ lọ síbẹ̀ yẹn tó kọ́ àwọn afá ló bẹ́ẹ̀ ní aspect yẹn because there are some things that is very very funny but probably because most of them feel like they are clerics they cannot carry out some things with their wives like afá ni mí náà tí mo lọ wá sí kíni tó táwọn kíni yẹn bá wà ó kọjá pé àwọn àǹfààní tó tí àwọn kíni yẹn bá wà bí wọ́n ti wọ́n ṣe ìyàwó yẹn máa gbà mọ́ra lóòótọ́ bọ̀ ó sì lè padà máa rojọ́ yẹn síta ẹ̀mọ́ àwọn àǹfààní máa wà pé they are too proud we are the teacher in a relationship we want to teach ni so and it's very very crazy that the one thing about learning inside marriage or in relationship is that same time you are a teacher then automatically you are still a student so tó bá gbà pé student ni pé teacher ni ẹ máa ní pẹ̀lú ìyàwó ẹ máa ní gan so ìyàwó máa ń gbàdá kọ́ lọ́n ṣàṣe ọkọ gidi fún èèyàn so èmi kàn máa sọ pé nǹkan tí mo lè tún sọ fún àwọn àfáà ni pé ká má máa wọ pé torí pé a jẹ́ àfáà káyà máa treat obìnrin pé kò sí romantic life obìnrin mi ò fẹ́ àfáà lé nítorí pé wọ́n wà romantic ni o fi ọlọ́run búra because they just be like àgbéṣe ọlọ́run dání yeah it's normal it's very very it sounds so good irú èèyàn tó dáa tí yẹn lè fẹ́ làpá but iṣẹ́ ọlọ́run yẹn should not stop you from being a romantic husband to your wife ọkọ àwọn afọ́gun yẹn òun tó kọ́kọ́ kì àwọn mọ́lẹ̀ kọ́kọ́ bá aṣọ lọ́kọ́ dẹ̀ dìde padà there are some things kéèyàn tó gbé you can cook you have the experience you have that knowledge you can cook and because you are a cleric he said you cannot cook even once for your partner bóyá nígbà mi wà ó rẹ̀ àbó ṣe kíní kan kí wọ́n sọ pé ṣé normal ni it make sense now mi ò lè dáná mi ò lè tó o dẹ̀ mọ́ náà yẹn dá tó dẹ̀ mọ́ pé partner ẹ̀ she is down tí o bá down ó máa ṣiṣẹ́ yẹn o ò lè sọ pé o fẹ́ lọ eat kò lọ́ra ń jẹ yẹn wákàtí méjì ò jẹ and you are still forcing her in that situation for her to stand up and go and cook that's stupidity àdètò pé ajé àfa there are some romantic life tó yá sí obìnrin neat àwọn kan wà tó yá sí tó jọ obìnrin lójú
àgàgà tó bá tó wá ba lọ́dọ̀ àfa kò sí wọn ṣe nígbà fà fún kódà kò ń ṣàgọ̀ èmi ni mo mọ̀ pé dídìrín ni ó gọ̀ ni ìyàwó rẹ̀ sọ́ dìgbẹ̀rù dání ni ìyàwó rẹ̀ sọ́ dìgbẹ̀rù dání ọ̀rọ̀ ọ̀tá ni sọ̀rọ̀ yẹn dé nulẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe nulẹ̀ you and your wife personal growth ní ẹ̀bùrọ̀ mójútó nítorí pé mo jápa mo lè ya market your wife is busy washing your clothes and you are going home probably from work or something you are doing mo lè ya market kí lè ra kíní one or two things kó lè ra dání kó dẹ̀ délé kó sí tí ọ̀rìn bá tẹ̀lé sí and because I'm a cleric I no go to market why occupation ni iṣẹ́ tó yà pé Ọlọ́run ló ń sọ yẹn lẹ́sọ̀ ànábì náà iṣẹ́ Ọlọ́run ló gbé dání Prophet Muhammad sallallahu alayhi wa sallam iṣẹ́ Ọlọ́run ló gbé dání and he is very romantic ànábì tó máa ń kọ́ ní fáwọn ìyàwó rẹ̀ náà so nǹkan mélòó làwọn àfa ká akọ̀rin sọ pé bóyá mélòó làwọn àfa náà mú ṣe nínú àwọn kìíní àti àmọ̀dún ó tiẹ̀ wá jẹ́ paríparí fún wa pé eléyìí láàrin ọdún mẹ́ta bí ìyàwó mi wọlé láàrin ọdún mẹ́ta ìyàwó mi láàrin ọdún mẹ́ta ìyàwó mi so funny for you it's so funny because you feeling because you are a cleric ọ̀rọ̀ tí mo sọ yẹn mi lè máa kà á fún nǹkan mi pé kíní kan I'm talking from my own experience ni o okay and láyé yìí if you want to work on something have your own personal experience on it you don't find your partner because what people say. You don't listen to your parents while seeking for a partner. You don't listen to your friends. You don't listen to let me say your sisters, your family. You listen to your heart while seeking a partner. Why? Yes, you listen to your heart. You know what you want. You know what is very, very sufficient for you. You know what is insufficient for you. And nítorí pé wọ́n sọ pé ìyàwó kan fẹ́ ìyàwó mi náà. Kò dáa. Nítorí pé wọ́n sọ ọ̀wá bẹ́ẹ̀ mo lò àwọn tí wọ́n sọ yẹn experience kan làwọn ní tó dẹ̀ dá lọ́dọ̀ tí wọn wọ́n má torí ẹ̀ wá adopt experience yẹn it's not making any sense for you okay ẹ má bínú nǹkan táwọn ọkùnrin má sábà ṣe á lè gbà in the aspect of olóòótọ́ Ọlọ́run ní kankan Ọlọ́run ṣe ní ẹ̀tọ́ àfẹ́yàwó púpọ̀ ṣé you understand èwo ni pé o fẹ́ fẹ́yàwó you want to marry like you want to okay fine o ti níyàwó ilé wọ́n fẹ́ fẹ́yàwó ìyàwó tó wá fẹ́ fẹ́ yẹn ó máa ń mú ẹgbàgbé yìí tó ti kọ́kọ́ fẹ́ nílé sílé and you be seeing that one as new wife what's the meaning of new wife okay that one inside your house is old right it's not making any sense now for real because this is my new wife gbogbo jẹ́ tó máa ń sọ tí tó wà lẹ́yìn bá ń gbọ́ mi ò ní dùn ọmọ banújẹ́ what's the meaning of new am I old yẹn mo sọ pé am I old ṣé mo kí n sọ pé bóyá àwọn wọ́ọ̀dù yẹn lásán ibi tí wàhálà ti máa ń bẹ̀rẹ̀ ní kó tètè wá sí bá action bẹ̀rẹ̀ ìyàwó tuntun lélẹ́yìí ìyàwó tuntun ni kò sí ẹ máa sọ ní ìyàwó tuntun yẹn lóòótọ́ ìyàwó ń jẹ́ ìyàwó kí lè tẹ̀lé pé ìyàwó tó o fẹ́ káàtì bá zoom kó o fẹ́ ìyàwó ń jẹ́ ìyàwó she is a wife what's the meaning of new wife ìtọ́ba lọ pé yẹn ní new ó ń pè yẹn ní old ni automatically so ká máa lọ pé àwọn àfọ ó dáa o ọlọ́run ẹ̀mí máa ṣì mí gbọ́ o ìyàwó méjì dáa ìyàwó mẹ́ta dáa ìyàwó mẹ́rin dáa tó bá ti ní kápá láti fẹ́ wọn àmọ́ you don't do things because other bit it's not making any sense now why you be saying because afa lágbájá ẹ̀ fẹ́ yàwó oúnjẹ ta ni náà òkè mi náà ti wá máa lọ múra tẹ́mi náà fẹ́ ṣe ẹ̀yọ̀kan sí tẹ́lẹ̀ mọ̀ pé bí wọ́n ṣe rí kọ́lá lágbájá ṣe rí so ẹ̀ka àfa náà kan máa ṣe àkàmà romantic ó ń ṣe gbogbo nǹkan náà ní líle to your wives máa sún wọn olólùfà pọ̀pọ̀lọpọ̀ ìyàwó mi máa fi ń dọ̀tà lọ́dọ̀ ẹ̀lú mi because ó máa rò pé value tó ń rí láàárọ̀ ọjọ́ yẹn wò rí mọ́ even if you are going for many wives like 3 wives meeting máa torí pé wọ́n ṣẹ̀ ní gbogbo àgbẹ̀ nǹkan wọ́n fi ṣe bẹ́ẹ̀ it's very very outspoken so bọ́dé mi kọ́ ni pé mo lè sọ ní aspect thank you very much sir and we do appreciate mo dẹ̀ mọ̀ pé àwọn olólùfẹ́ wa kan there will be like bàbá tí wọ́n wá yìí ó kọjá bẹ́ẹ̀ in fact we really enjoy this session to the fact that èmi gangan wò pé
àbí ká tún continue ní but ṣé wọn pé gbogbo nǹkan ló létò so ètò yẹn ó ní time tí wọ́n máa fún mi pé kí n ṣe àwọn olólùfẹ́ wa if they will not be like okay this man that you people brought to this show we love him so much and we love the way he gives speech how can we get in touch with you? Do you by any chance have a social media handle or maybe a platform they can get in touch with you? Yeah, probably let me say Facebook. Okay. My username is Habeeb. Okay. Yeah, on Facebook. No, Abolaji A Adio. I've changed it. Okay. Abolaji A dot A Adio on Facebook. Yes. Okay. Same thing on TikTok. Abolaji A. Same thing on Instagram. Oh. I know they will get back to you. Ẹ̀yin olólùfẹ́ wa, òun náà ni mo tún ti ṣe bí mo ṣe máa ń ṣe yẹn o. Mo ti ṣàdéhùn fún yín, mo dẹ̀ ti máa déhùn mi ṣe. And I'm promising you guys again that by next week I will be bringing person again. I'll be bringing someone that's going to be benefiting you guys as I do promise. And this session will be ending it here now. For Funde, Mama sọ pé ó dàbọ̀.